kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín fún àánú ńlá tí a rí gbà láti rí ọjọ́ kìíní nínú oṣù karùn-ún tí ń ṣe oṣù oore ọ̀fẹ́. A ṣe yín lọ́ba Ọlọ́run nítorí ọ̀pọ̀ omi ló sàn kọjá abẹ́ afẹ́rá, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Gbogbo ìyìn àti ọlá ni forúkọ yín o. A sì gbàdúrà pé nínú oṣù karùn-ún ènìyàn ọjọ́rú yìí, ẹ ò fi ire, ìbùkún, àṣeyọrí, ẹ ò jẹ́ kí wọ́n rú fún wa ní orúkọ Jésù. Àti nínú oṣù oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ẹ̀yin Ọlọ́run tó ta òye ènìyàn lọ, ẹ̀yin Olúwa yóò yọ̀ǹda rẹ̀ sínú ayé wa. A dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Èní ọjọ́rú, ọjọ́ kìíní oṣù karùn-ún. Èní ọjọ́rú, ọjọ́ kìíní oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé gbẹ́kẹ̀lé Ọlọ́run. Gbẹ́kẹ̀lé Ọlọ́run. Àmú bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún. Àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Nígbà tí a mú bíbélì kíkà fún tòní nínú ìwé òwe orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún títí di ẹsẹ̀ ìkẹjọ bákan náà. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ o. Bẹ̀rù Olúwa o, kí o sì kúrò nínú ibi. Òun yóò sì ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè ní fún wa ní ènìyàn ọjọ́rú. Ó jẹ́ ohun ìyàlẹ́nu pé ọ̀pọ̀ àwọn ènìyàn ló máa ń sọ pé àwọn gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n máa ń tẹ̀ sí ìmọ̀ ara wọn, wọ́n sì máa ń dá ọgbọ́n sí ìrìn àjò ayé wọn. Ìbéèrè náà ẹ̀wẹ̀ ni pé báwo ni òye wa ṣe fẹ́ jinlẹ̀ sí? Ǹjẹ́ òye wa lè wá tó ti Ọlọ́run bí? O gbọ́dọ̀ mọ̀ pé ọ̀gá méjì kò lè darí ọkọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo náà. Yálà kí o jẹ́ kí Ọlọ́run tukọ̀ ayé rẹ, tàbí kí o má kúkú wulẹ̀ pè é rárá. O kò lè wà ní ààyè dírẹ́bà kí o wá máa retí Ọlọ́run nígbàkúgbà tí o bá kó sínú ìṣòro. O gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé e pátápátá kí o sì sinmi lé fún ohun gbogbo. Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, òun gbọ́dọ̀ máa ti ọwọ́ rẹ̀ ṣamọ̀nà rẹ o. Ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìnlá. Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run kì í rọrùn láti ìbẹ̀rẹ̀. Yóò ṣiṣẹ́ lórí rẹ bí o bá sì ṣe ń tọ́ ọ sí, bí Ọlọ́run bá ṣe ń tọ́ ọ sí, yóò máa tú ọmọ sí ẹni tí ó dára sí. Nígbà tí o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣamọ̀nà rẹ, ohun gbogbo tí o bá fi ọwọ́ kàn yóò ṣe rere. Abraham jẹ́ àpẹẹrẹ ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá, ó sì di ńlá gidigidi. Ó fi ohun gbogbo tí ó mọ̀ sílẹ̀ fún ilẹ̀ tí Ọlọ́run wípé òun yóò fi hàn án. Ó kúrò láì ní ètò. Ó pinnu láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Ní àìpẹ́, ó jẹ́ ẹni ńlá débi pé ó ní 498 ọkùnrin tó ń lọ sójú ogun tó ń gbé lábẹ́ òrùlé rẹ̀. Ìwé Genesis orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá. Ó ní ọrọ̀ púpọ̀ débi pé ó kọ ẹ̀bùn láti ọ̀dọ̀ ọba kí ó má bàa gba ògo fún ọrọ̀ rẹ̀. Nígbà tí o bá gbẹ́kẹ̀lé ẹnìkan, o kò ní béèrè àwọn ìbéèrè tí kò wúlò. Nígbà tí o bá wọ ọkọ̀ òfurufú, o gbẹ́kẹ̀lé awakọ̀ òfurufú pé o mọ̀ pé ó ti ń ṣe àti pé yóò gbé ọ dé ibi tí òun lọ láyọ̀. O kò ní béèrè fún ìwé ìdánimọ̀ tó fi ń wa ọkọ̀ òfurufú o, tàbí kí o wá máa wádìí ipò tí ọkọ̀ òfurufú rẹ̀ wà. Bí o bá lè gbẹ́kẹ̀lé ènìyàn pẹ̀lú ẹ̀mí rẹ tó yẹn o, báwo wá ni Ọlọ́run ọ̀gá ògo? Mo kọ́ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ní kùtùkùtù ìrìn àjò Kristẹni mi, nítorí olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mi kọ́ mi pé tí ọmọ tó bá wà lórí igi gíga réré, tí bàbá rẹ̀ bá sọ fún un pé kí ó bẹ́ sílẹ̀, kò ní béèrè ìbéèrè nítorí ó mọ̀ pé bàbá òun yóò gbé òun. Ní kété tí mo gbọ́ èyí, mo bẹ̀rẹ̀ sí ní gba Ọlọ́run gbọ́ débi pé tó bá wí pé bẹ́, èmi náà á bẹ́, pẹ̀lú ìdánilójú pé yóò gbé mi. Ohun gbogbo tí à ń ṣe nínú ìjọ ìràpadà lénìí, tí à ń ṣe nínú ìjọ ìràpadà ti Ọlọ́run títí di èní jẹ́ lórí ìgbẹ́kẹ̀lé nìkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run. Nígbà tí ó bá sọ pé sùn, màá sùn. Kò sí àríyànjiyàn. Kókó ìṣe,
gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú gbogbo àyà rẹ. Dẹ́kun láti máa tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà ká sọ pé bàbá mi, Olúwa oore ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé ọ ní gbogbo ọ̀nà mi. Olúwa yọ̀ǹda fún mi gbogbo ibi tí mo ti tẹ̀lé ìmọ̀ ara mi. Olúwa jọ̀wọ́ dáríjì mi kí o ṣàánú fún mi. Oore ọ̀fẹ́ ńláńlá tí kò ṣeé fowó rà láti gbẹ́kẹ̀lé ọ, yọ̀ǹda rẹ̀ sínú ayé mi. Ẹ ṣé Ọlọ́run nítorí tí ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Ẹ máa bá mi like ẹ, ẹ máa comment, kẹ máa share ẹ, ẹ máa bá wa fẹ́ràn ẹ, ẹ máa bá wa kọ nǹkan nípa rẹ̀, kí ẹ sì máa bá wa pín káàkiri kí àwọn ènìyàn kí ó lè já àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Nígbà tí a ó pàdé lọ́la, ìpàdé wa bí oyin ó dàbọ̀.